Ijesa, your matter is more of a spiritual. Ogun die. Edin die. Asiri ran. Oh, remove. Only Lasan go back to jail. No, don't see me. What about the visit case here? What about case? They're gonna send him back. Ìyẹn dẹ̀ máa yọ lẹ́sẹ̀ lẹ́gàn ó máa fún problem ọlọ́mọ yẹ kó padà sẹ́wọ̀n báyìí o. Ẹni tó wá fẹ́ máa push yẹn kò lè fly ó kàn máa further get into trouble ni. Because nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ bó nǹkan tó ń sọ yẹn kí ni nǹkan tó lè change. Àwọn tó ń dárúkọ yẹn kí ni nǹkan tó. Bàbá Ìjẹ̀ṣà. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti máa ń fún yín ní ìròyìn lọ́lọ́kan òjọ̀kan pàápàá jùlọ lórí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Eléyìí tá a mú wá lónìí gbáǹkọ́gbì ní o ó yá ẹ jẹ́ ká jọ wò ó ṣùgbọ́n ẹ má gbàgbé ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí ẹ kílíkì lé subscribe button yẹn ọ̀fẹ́ ní subscription kò sẹ́ni tó máa jáwọ́ yín ọwọ́ yín tẹ́ fi bá wa tẹ subscribe ní orúkọ Jésù ẹ ò ní fi gbé ọmọ sí ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. Bàbá Ìjẹ̀ṣà, your matter is more of a spiritual. Ogun die. Edin die. Asiri ran. Oh, remove. If you are very, very smart and you are very, very intelligent, some people are very gullible. And let me assume that I am part of the gullible people. If you remember very well, the different parts that I played when your incident happened, the different parts that I played, you saw Adetong in different forms, in 3 different forms. And the day you were sentenced, remember the statement that you made. Few weeks, about a week before you came out of prison, do you remember the phone call that you made to some people? And those people said they couldn't do anything unless they contacted me, and they contacted me. Do you remember your first reaction? And do you remember the correction? Now, sorry, I don't argue with people when I say things. Do you remember at the film location? I'm retreating because of what you said. You see, I would not have said anything concerning your coming back. But the fact that you are still disrespecting the integrity and the dignity of a girl child. I always tell people that when there are situations, all of us should learn to come together. Not as individuals, because your interview obviously indicates that you have individual problems with some specific people. But I'm looking into the indebtedness of what your case is all about. It's to the girl child. And we owe every girl child the responsibility to protect them and to dignify them. Mori any location. Me o she movie rely me. Tony was the first person. Me, you, Baba Rainbow, Baba Shaggy, somewhere in Adanleki Conservatory, what do they call it? I can't remember. Do you remember I saw you? You greeted me and I called you. Money as you say, no way. Money or the end law and one. So not people must have find John alone. You see, when some of you see people like us, you think that we are mediocres or we are non-entities. But thank God for divine spirituality. You waved it off. Few weeks before you went to jail, or a few months, let me say, I saw you at Ogun on the left-hand side where they sell generator. I rolled down my glass and I called you again. I don't look for people around me, oh. Eh? But I'm not going to make this about myself. Most of my money I do right ba ṣùgbọ́n ogun ẹ ò ṣe Ìjẹ̀ṣà dimu. Now you are talking, you are a very good talker, you are a very good mental manipulator. It's very good. That is your own gift. But I have a few questions to ask you. If you were set up to come and act a movie, as a responsible man, who will ever write a script that you should be licking the fingers and the body up until you start touching a minor? What kind of script is that? Can you show us a copy of the script? How do you want, what are you trying to explain in the movie? So you as a responsible man, a father, you get to a movie location and they tell you to come and be licking the body, to come and sexualize the minor, and you went ahead and did it. Under which cameras? In a studio, in a movie scene, there is a director, there is light, there is a power, what do you call that, in continuity, and all of that. Rather, in that location, it was only a CCTV that was set up. So even if somebody, a minor, had said, so person did this to me, and they brought you, because the police wanted proof, and you started to lick the finger. You see, unfortunately, a lot has happened. And I want to, as much as possible, stay away from that a lot has happened, because I don't want to come low
low to some levels that I have to put myself for the sake of humanity or trying to speak for the girl child. Ijesa, yakori ekpe o. Mo sọ fún ẹ. Mo ládùúrà ẹ gbà, ogun ẹ ò ṣẹ́. You see these interviews you are granting up and down. You better just stop it. Biola, you should take that interview down. I think you should just respect the girl child and take down that video. You can archive it. You have it for future purposes. But not people should go and be viewing it. Because the more they view it, the more money you make. We all have platforms. And we all want to give everybody an opportunity. But bye-bye to fight your battles with the people that you're fighting it with, whatever parties are involved. But please, don't you ever say that you did not do this, you did. Even in a movie location, the fact that you touched a minor is a criminal offense. Let us even assume that you were shooting a movie. So plus you, plus the producer, plus all of you, I gotta go down for that. So somebody calls you to a movie location and they tell you to be sexually assaulting a minor. And as a responsible, right-thinking person, you picked up that role and you acted it. I remember somebody asked me a very simple question that time when that issue happened. Only Baba Ijesa was dating a princess at that time. That so is not this. I said, listen, Baba Ijesa and princess are adults. So does it mean that if Baba Ijesa marries princess, Baba Ijesa cannot protect princess children? So does that give Baba Ijesa the audacity to touch princess child? Whatever two adults are doing is nobody's business. However you help yourself or you intertwine yourself is nobody's business. The bottom line is a minor was involved. Baba Ijesa, hey, Mati wo only sọ̀rọ̀. Mo ti sọ fún ẹ o. Mo sọ fún ẹ ewu iko tó kúrò lẹ́wọ̀n. Ìbílẹ̀, when we added him to the call, you remember what he said? You couldn't say what. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. What you did to him in human being has ever heard it before. Ṣebí ọ̀rọ̀ obìnrin náà ni. Ṣùgbọ́n ogun ẹ ò tí ì ṣẹ́ o. Baba Ijesa, èmi dé tó ni mo sọ bẹ́ẹ̀. Orúkọ mi ti wòlíì. There's never a thing I say I'll never come to pass except you people don't want to regard it. Mo sọ fún enjoy money ado money tó bá ṣe ń jáde lẹ́wọ̀n ní next week. Money kò tètè face spiritual cleansing, spiritual life where o wá bọ́ sórí social media, òun wíjọ́ kábàkàbà, òun wá public sentiment. Ṣùgbọ́n ẹkún àdásùn ẹ tó bá kú ìwọ nìkan àti ṣẹ̀dá ẹ, ó wà nílẹ̀. Mo bá ọ̀nà ẹ o, I'm only talking because you are still disrespecting the girl child. You are still, to this point, disrespecting the girl child. But let me warn you. I told you at a movie location, it happened. When I came to the police station, when they called me, because of the prophecy that I saw and I told you, I stood in the place of somebody who is protecting the girl child. At the location, you met me, you saw me in the capacity of a prophetess. And the day you were sentenced, only my dad low man on me learn what they are on me learn. If you come on and one, if you had listened to the truth and you went on your knees and you reconciled and you prayed, oh my Maria one year, oh my Lanuba. She won't only pay Ogun e oti share. Òun ló ṣe ṣe kábàkàbàkiri. Check your ear, check your ear, oh shit. Ó wá tú di ara ẹ̀ síta gidi gan ni. Ó tún dúpẹ́ lọ́wọ́ Fábí. Ẹ̀sẹ̀ kan ti gé okú ẹ̀dá. Biola just made a fool of herself. Big mistake ni máa yẹn ṣe o. Ọmọ bíi eléyìí, ó dẹ̀ bẹ̀ sí. Ọmọ ẹbí ẹni ó bẹ̀rẹ̀ sí ń gbẹ́nu sára ọmọ yìí. Ó tún jẹ́ ká mọ̀ pé òun mọ̀ pé wọ́n record. Ó ní àwọn fẹ́ fi ṣe rehearsal. Ó lóun mọ̀ pé ó máa lò against òun. The real video gangan ni wọ́n mú lọ sí court. There was no censoring in court. That was why he was sentenced. Ó kọrin lórí yẹn òtó. Ẹnìkan ló kọ tó fi sílẹ̀ bẹ́ẹ̀. A máa rí àwọn èèyàn kan, wọ́n máa pity ẹ̀. Ó lóun tún fẹ́ ṣe mú bèbè yẹn gbọ́ o. Bóyá wá traffic ni. Ẹnìkan ti fún ní àwọn owó kan pé àní mo fẹ́ kó wá cause distraction lásìkò yìí. Ọlọ́ yẹ kó gbé wá rárá. Ẹnu Biola fẹ́ kàn ní sẹ́, olùṣèlógo podcast. Next time ó ní kì í ṣe pé òun fẹ́ bẹ̀bẹ̀, ó ní bọ̀bọ̀ yẹn ló ní kó òun bẹ̀, kì í ṣe pé bóyá òun bẹ̀bẹ̀ pé òun wà guilty, was not even hard enough. It's not remorseful at all. Lọ́dún bí Biola bá ń jọ ọmọ lọ ni kò ní gbé eré èèyàn bẹ́ẹ̀ wá, kò máa
fúnra láti white wash ẹ̀ fáwọn Bíọ́lá kò ní dáa fún ẹ. fún eléyìí tó ṣe tó wá gbé bàbá Ìjẹ̀ṣà wá sí ojú wa ní nǹkan táwọn fúnra wá rí tó jẹ́ ká máa rántí nǹkan táwọn try láti move on to leave it behind us to traumatize mi lẹ́nu. fídíò yẹn tí mò ń wò ó dẹ̀ pé kí n máa bì. káàrí bó ṣe ń ṣọwọ́ ọmọ ẹ̀ bó ṣe ọmọ pé kí ló máa ń tíkù èèyàn ni. ọmọ eléyìí ó ní tó ká mọ̀ bí kọ́mọ náà máa kọ́ ọmọ máa kọ̀ nǹkan ọ̀pá lé ó lá máa fọwọ́ pa lára. Can you imagine? Yes. And she didn't tell me until we got to the US. Ètò ìbá sọ fún mi kò sí kan tí tíṣà yẹn lè ṣe fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ bẹ́ẹ̀ tí wọ́n ní sọ̀rọ̀ kọ́ máa dákẹ́. Eléyìí tó ṣe fún mi kọ́ ọ̀rẹ́ ọ̀nkù mi ni. Wọ́n ti wọnú ilé wa báyìí. Tó bá ti rí pé ọ̀nkù mi ò sí ilé. Báwo ni wọ́n ṣe máa ń kí mi nìyẹn? Báwo ni àwọn fọwọ́ gbá ọ̀nà mi délé? Ọjọ́ tí mo gbọ́ pé ó ti kú mo ní ó máa tú ikú kú ni. Láti rí pé wẹ̀dá mi ò sí nígbà tí mo máa sá jáde kúrò nílé. Because of nǹkan tó máa ṣe fún mi, yes. Some people are not even bold enough to talk about it. Ẹlòmíì experience ẹ̀ lọ́wọ́ pastor ẹ̀. Ẹlòmíì experience ẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀. Ẹlòmíì lọ́wọ́ ọ̀nkù ẹ̀. Ẹlòmíì lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀. Face me and slap lèmi gbé dàgbà àwọn kàlábàlà bàbá gbélé wèrè ni wọ́n ṣe máa dúró sẹ́nu ọ̀nà rẹ̀ tó máa yọ ọkọ̀ jáde. Ilé ọkọ ni mo wà mí tí ì sọ fún mọ́ èmi dọ̀la. Wọ́n máa fi 50 kọ̀bọ̀ sẹ́gbẹ́. Wọ́n máa fọwọ́ sí mú okó yẹn dání báyìí. Wọ́n máa fọwọ́ sí mú 50 kọ̀bọ̀. Wọ́n máa mí báyìí. Ẹ̀yẹ wá ìmájì ọmọ tó ti ń pa nínú táìmù. Ṣé kò ní gba owó yẹn lọ́wọ́ wọn kó lọ? Ó máa wọlé tì wọ́n. Mo fi orúkọ bọ ọmọ lálọ́dún wa yẹn láṣìírí. Bó ṣe máa ń rún mọ́lẹ̀ nìyẹn níwájú Ọlọ́run àtẹ̀yìn. Akéré gan-an ṣe rí gbogbo nǹkan téèyàn mọ̀ sí ká ní pé ìgbà nìyẹn ẹ̀wọ̀n ló máa wà báyìí. Ẹ̀wọ̀n ló máa kú sí. Ìyá àti ní boldness láti lè sọ fún àwọn parents wa. A lè sọ̀rọ̀ so many things làwọn ọmọ ń pamọ́ra. Máa yọjú wò wá níbi tá a ti ń wẹ̀. Ìkan lára àwọn pedophile nínú compound wọn yẹn. Tá a bá tún wẹ̀ báyìí ìtòrò lórúkọ ẹ̀ á tún máa lọ yọjú. A lọ pọ́n òkè torí pé ó fẹ́ wo ìhòòhò èèyàn tó ń wẹ̀. A lọ pọ́n òkè bedroom kejì. Mo ti tọ̀ sínú rọ́bà bíi eléyìí mo tọ̀ sínú ike tí mo fẹ́ fi wẹ̀. Mo tọ̀ òun ti lójú gbalagbà. Gbẹ̀yìn báyìí tó bá ti dá lọ́mọ ní ó yá lọ gbálẹ̀ wẹ̀ lọ tún nu yàrá ṣe gbọ́ àwọn èèyàn máa wá tà. Àní mo dẹ̀ fẹ́ lọ gbálẹ̀ báyìí tó pásẹ̀jì báyìí. Má yẹ dé mú mi mọ́kànnà ẹmọ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ gbóyàn ó dẹ̀ fún mi lọ́mú. Má yẹ dé dùn mí mo dẹ̀ ń sunkún mi ìjẹ́lẹ̀ sọ síta. Láti bàtà ṣe ń gbọ́ mi ó máa ń dùn yàn. Ẹ bá sọ fún ma bìlí ìbò mo dẹ̀ ṣépè fún mo ní Ọlọ́run ní bá mi fúnre fún Julius níbi tó bá wà. Julius àti ẹ̀ ti kú dànù tí ò bá ti kú mọ́tò ló máa pa. Àìgbọ́n náà ló ti fẹ́ kú tán. Ikú ẹ̀sìn náà máa ń kú. Bàbá Ìjẹ̀ṣà yẹn wá bí asán ló ń sọ. Shame on Bíọ́lá. Why tó máa fi gbọ́n tí mo interview yẹn iṣẹ́ màá àti Bíọ́lá àti bàbá Ìjẹ̀ṣà lòun mi kọjọ kó o padà sẹ́wọ̀n yẹn. Obìnrin náà ń ṣe bóyá Bíọ́lá náà ti ṣe kọ́bá yẹn kékeré má bínú torí tó sọ. Ó fíbù ẹ̀ kúkú rí sọ. Wọ́n máa ń gbọ́ kọ́ àwọn ọlọ́mọ sẹ́nu. Ó tún wá fún ní platform láti jẹ́ kó sọ pé ọmọ Ìyábọ̀ Òjó ló are you mad? Àwọn ni wọ́n máa ń kọ́ àwọn ọmọ Ìyábọ̀ Òjó tí òun. Ó ṣe bá wọn sùn. What are you saying? Ìyá mi máa ń fọ ọmọ ilé pẹ̀lú ẹni tó ti ṣe kíní pẹ̀lú àwọn mi fẹ́ dá. Ó lè mọ pé ọ̀rọ̀ síta ló máa fẹ́ drag Ìyábọ̀ Òjó. That's evil. It doesn't look so bad. Tó fowó sórí tébù ẹ̀ tó ń ṣòwò mi kí n jí kíní pọ́sẹ̀tì mi yọ. Sórí mi pé nìyí. Ìsìn ilé mi ló wá o. Mo mú owó rọra gbèsègbè tẹlifíṣàn. Ọmọdé ní kámẹ́rà nulẹ̀. Ó wá mú owó yẹn mi dẹ̀ fẹ́ sẹ̀tẹ̀ up tẹ́lẹ̀ ni. Ó wá mú. Wàá wá ṣẹ̀wá jáde wá sọ fáwọn èèyàn pé ó sẹ̀tì mí up ni. Bọ̀dá olè ni ẹ́. Wọ́n ní molest ọmọ kan tó jẹ́ underage. Àwa tá a jó lólùfẹ́ yín ọkàn wa bàjẹ́ inú wa pòrúurú. A gbàgbọ́. A ní kò lè ṣẹlẹ̀. Ìdí tá a dẹ̀ fi sọ wípé kò lè ṣẹlẹ̀ ni wípé ìfẹ́ tá a ní sí yín pé rárá. A ní gbà. Ìdí nìyí tó jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde láti defend yín. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wú antecedent princess jáde. Wọ́n ní ó ṣeé ṣe àwọn ọlọ́pọlọ pípé ní ó ṣeé ṣe kí nǹkan kan wà láàrin ẹ̀yin àti princess. Kẹ́ wá sọ wípé ẹ ṣe mọ́ kí princess wá fẹ́ fi ìyẹn set yín up. Àwọn kan ní ó ṣeé ṣe kó jẹ́ wípé princess ti ń gbé irú àwọn underage bẹ́ẹ̀ yẹn fún yín kó jẹ́ wípé partner in crime ni yín kó wá jẹ́ pé ìjà dé láàrin yín tó rìn dòwe on wá set yín up you know because we love you a fẹ́ kó rí bẹ́ẹ̀ inú wa pòrúurú à ń fún yín ní benefit of doubt boom bí Ìyábọ̀ Òjó ṣe jáde nìyẹn ló bá ní bàbá Òjó Ìjẹ̀ṣà guilty bàjẹ́ ó wà lára àwọn tó kọ́kọ́ rí fídíò ó ní bàbá Ìjẹ̀ṣà guilty bàjẹ́ ó ní mo lè ta ilé mi mo lè ta kíníkan òun máa rán lẹ́wọ̀n inú wa bí gbogbo àwọn tára ṣì ń ta tá a fẹ́ kí ìwà ìbàjẹ́ yẹn ṣí mọ́ yín lórí a ní kí ló dé gan ṣọ́ṣẹ́ tẹ́lẹ̀ ni àtọ̀ọ̀tọ̀ kọ́líìgì ni yín àbọ̀ síta drag Ìyábọ̀ Òjó kí ló dé tó take care. tó bá níyàn discredit nǹkan òdìgbà téèyàn bá bọ́ síta tó bá lọ pariwo àbí tó bá lọ bú àwọn èèyàn wọ́n mólè wọ́n ní wọ́n fún ní placard wọ́n kọ síwájú ẹ̀ pé olè ni ó pààyàn ó já olè wọ́n ti convict ẹ̀ ó ti lọ sí prison ó ti dé ó wá padà wá ní òun kò ń ṣe pé òun jalè o òun jẹ̀yàn lówó òun ò san ni o lọ́ fi pè òun lólè o kí nìyẹn mean ó mean pé ó ń sọ wípé ìjọba ò ṣiṣẹ́ wọn ó mean pé ó ń discredit judiciary system ni òdìgbà téèyàn bá bọ́ta tó bá sọ pé kinní kan báyìí ló ṣẹlẹ̀ now wọ́n ti convict èèyàn apart from that a rí wípé wọ́n sọ pé wọ́n fi orúkọ ẹ̀ sínú register kan irú èèyàn yẹn tó bá máa bọ́ta wá sọ̀rọ̀ nǹkan tí mi fi kò yẹ kó sọ ni pé well mo ti lọ mo ti dé Ọlọ́run ò ṣeun
n tó pamọ́ ojú Ọlọ́run ló tó ìtẹ́ni nǹkan tó ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá feel disappointed ẹ má bínú ẹ̀yin tẹ́ bá dẹ̀ fi pé bóyá ẹ fẹ́ kómi sí wàhálà náà lẹ ṣerú nǹkan báyìí mo fà yín lé Ọlọ́run lọ́wọ́ but irú àwọn narrative tí ẹni tó wá fẹ́ máa push yẹn kò lè fly ó kàn máa further get ẹ into trouble ni because nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ nǹkan tó ń sọ yẹn kí ni nǹkan tó lè change àwọn tó ń dárúkọ yẹn kí ni nǹkan tó fà á kí ni nǹkan tó lè change then ẹ̀yin tẹ́ ń blame Bíọ́lá láròjinlẹ̀ ẹ má gbàgbé pé bọ̀bọ̀ senior colleague ló jẹ́ fún Bíọ́lá ṣé Bíọ́lá máa ní kó lọ record nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀ tí nǹkan tó fẹ́ sọ tẹ́lẹ̀ á wá ní pé kóun kọ́kọ́ gbọ́ná kóun tó fún ní platform ni Bíọ́lá mo lè sọ fún yín categorically pé Bíọ́lá gan máa feel disappointed because nǹkan tó ń jáde ó lè má jẹ́ nǹkan tí Bíọ́lá gan expect but at that point kò lè caution ẹ̀ kò lè stop ẹ̀ mọ́ because ẹ má gbàgbé pé nǹkan tó ń record ni tó bá stop ẹ̀yin náà lè máa ní kó wà professional pé kò sí nǹkan tó lè ṣe ó fún ní kò sí nǹkan tó lè ṣe níbẹ̀ yẹn because senior colleague ẹ̀ ni mi sọ pé Bíọ́lá náà kì í ṣe mistake but kí ni ẹ fi pé ó yẹ kí Bíọ́lá ṣe Bíọ́lá lè má expect nǹkan tó wá sọ yẹn pé nǹkan tó máa sọ nìyẹn Bíọ́lá lè fi pé bóyá ó tiẹ̀ fẹ́ wá sọ pé àyìn olólùfẹ́ mi mo ti bẹ̀rẹ̀ padà o ẹ̀yin tẹ́ bá feel disappointed o ẹ má bínú o àwọn ẹ̀yin tẹ́ dẹ̀ fi pé kinní kan mo fà yín lé kóòtù Ọlọ́run o bó bá jẹ́ bó ṣe rí nìyẹn o nǹkan tí Bíọ́lá lè fi pé ó fẹ́ sọ nìyẹn náà mo rò bóyá mo fẹ́ set ẹ̀ hàn pé kó wá sílé mi mo dẹ̀ fi nǹkan sílẹ̀ pé mo fẹ́ wò bóyá o máa jalè mo mọ̀ọ́mọ̀ set ẹ̀ hàn my dear tó o bá kí n ṣolè o ò ní jí nǹkan tí mo bá filẹ̀ náà tó o bá kí n ṣe olè nǹkan tí mo bá fi set ẹ̀ up o ò ní jí wàá wò wàá mọ́jú ni tó o bá kí n ṣolè but nǹkan tí n bá fi nǹkan ṣe tí mo dẹ̀ ti anticipate pé o máa jí tó jí that means pé o concretize thought mi pé o lè ní ẹnìyẹn mo dẹ̀ tábà ní pé wọ́n rubbish system ara tó ṣe rubbish system ni pé ẹni yìí ti lọ ó ti bọ̀ nígbà tó tún bọ̀ táwọn kan raise alarm pé wọn forúkọ ẹ̀ síbi kan o ìjọba tún jáde wọ́n tún forúkọ ẹ̀ sí kó wá ní wọ́n trick wọ́n ṣe kíní kan it's like rubbishing the system if you don't know kò dìgbà tí wọ́n bá jáde tó bá ní judiciary orí yín ò pé kéèyàn wá máa try láti máa manipulate pé okay ó yìn wọ́n as much as ó yìn wọ́n àwọn nǹkan tó ń sọ ó ń tẹ́ wọn maybe ẹ̀ mọ̀ ẹ fi Bíọ́lá lẹ̀ Bíọ́lá ò ṣe nǹkan kan tó bad to be quite honest because tẹ́ bá lọ bẹ̀ Bíọ́lá níbi tó wà mo mọ̀ pé òun gan máa wà disappointed but kò sí nǹkan tó lè ṣe torí pé kò lè sọ pé kó wá record ọ̀rọ̀ kó tó sọ síta kò sí nǹkan tó lè ṣe Bíọ́lá ò kì í ṣe necromancer kò lè see through inú ẹ̀ láti mọ nǹkan tó ní nínú tó fẹ́ sọ kò sí nǹkan tó lè ṣe kò lè máa sọ̀rọ̀ lọ láàrin ṣòkó pa ṣòmọ lẹ́nu no mo wà sure pé Bíọ́lá gan máa wà disappointed but kò sí nǹkan tó lè ṣe kò dẹ̀ lè wá síta wá sọ pé kinní kan so please ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ fi Bíọ́lá lẹ̀ just leave Bíọ́lá out of it and the guy I will advise you wípé o ti lọ o ti dé máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlòmíì lọ tí ó bọ̀ nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ kò sí àwáwí asán èyí tó ń ṣe yàwáwí asán ni and kò gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà àwọn kan máa fi ojú ṣùnùkùn wú ọ̀rọ̀ ṣùnùkùn nígbà tó dé táwọn ìtàn forúkọ ẹ síbì kan ẹnìkan wá raise alarm ìjọba tún bọ́ta wá sọ pé wọ́n forúkọ ẹ sí tọ́wọ́n bá find ẹ guilty wọn ò ní forúkọ ẹ sí wọn ò ní fún ẹ ní stamp yẹn so please ẹ̀yin tẹ́ Nàìjíríà ṣá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ fi Bíọ́lá lẹ̀ please ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀yìn ni ẹ fi Bíọ́lá lẹ̀ mo ṣakọ o mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé. sinna ṣọwọ́ nìkan ni kí ló ṣẹlẹ̀ èwo ni black bonnet ọ̀ràn you are being emotional ṣé o fẹ́ kó kí lè rí ẹgan tí bàbá Ìjẹ̀ṣà bá lọ sẹ́wọ̀n. bàjà àwọn kan gan ṣì ń bàjà lórí ọ̀rọ̀ yẹn dọ́là àwọn yẹn kan ṣì kórìíra ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn dọ́là nítorí pé àwọn olólùfẹ́ yín ò fẹ́ kó rí bẹ́ẹ̀ ṣóyé àmọ́ ọwọ́ wa jábọ́ nígbà tí court sentence yín we were actually waiting for the court to discharge and accuse you kan dé ẹjọ́ náà kan sọ wípé wọ́n set yín up ni ṣùgbọ́n ṣe mọ̀ wípé court ò ń ṣe social media court ò ń ṣe TikTok ò ń ṣe Facebook evidence fact ni wọ́n máa ń base ìdájọ́ wọn lé lórí ẹnu wa wọ ojú tì wá nítorí pé a mọ̀ wípé òfin lágbára and òfin ò act lórí emotions but àwọn controversy kan wà nílẹ̀
tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní rò wípé ó lè jẹ́ set up lóòótọ́ kó jẹ́ wípé ẹ̀yin àti princess ẹjọ́ mọ̀ sí kinní yẹn kó jẹ́ wípé ẹ̀yin nìkan kọ́ ló yẹ kó ṣẹ̀wọ̀n kó jẹ́ wípé ó yẹ kí princess náà wà lẹ́wọ̀n kó jẹ́ wípé mutual agreement ni ẹ̀yin méjèèjì partner in crime ni sọ wípé ẹ ṣe nítorí pé látìgbà tí court ti find you guilty lójú títí àwa olólùfẹ́ yín ibi tí mo lọ gan nìyẹn ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ báyìí ni pé à ń wò wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin àti princess lẹ́jọ́ mọ̀ sí ṣùgbọ́n ẹ̀rí tó bá fi síwájú kóòtù ní kóòtù máa gbófin lé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin àti princess ló yẹ ká ẹjọ́ ṣẹ̀wọ̀n kò sẹ́ni tó sọ wípé Ìyábọ̀ Òjó ló rán ẹ̀yin lẹ́wọ̀n o Ìyábọ̀ ò ní connection láti rán anybody lẹ́wọ̀n tí anybody ò bá gbà kẹ́ ẹ gbà ẹ̀yin náà fòye gbé tí Ìyábọ̀ Òjó bá ní connection àbí agbára láti rán anybody lẹ́wọ̀n ẹ mọ àwọn tí wọ́n ń bàjà àwọn tán jọ ń jà wọ́n ti yẹ kán gbàgbé gbogbo wọn sẹ́wọ̀n kan ti rọ́ọ̀tì lẹ́wọ̀n she doesn't have the connection emotion tó fi dá sọ̀rọ̀ yín tó fi dá sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ni àwọn èèyàn fi hàn pọ́nkán tó fi dá tiẹ̀ kò sí níbi tán ti set yín up kì í ṣọ̀rẹ́ princess látilẹ̀ princess ọ̀hún gan wá fojú ẹ̀ gbolẹ̀ tó lóun ò pé sọ̀rọ̀ ìjà ló gbẹ̀yìn ọ̀rọ̀ wọn ó kàn gbé kan rí ni nǹkan tí àwọn Nigerians tán fi sọ di tiẹ̀ nìyẹn mo ṣàlàyé fún yín ni o so gbogbo ìtàn wípé ẹ ṣe babysitter Festus àti Priscilla nígbà tán wà ní 1791 ìyẹn ò yẹ kó wáyé nínú podcast Bíọ́lá rárá do not try to look for pity by destroying others àti drag yẹ enough in fact àwọn kan sì kórìíra ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tó sọ ń gbà yẹn àwọn kan sì ń bàjà lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tó sọ ń gbà yẹn so but Nigerians are not stupid nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn bá a ṣe máa ń pawọ́pọ̀ báyàn jà tó a ní common sense alọ́pọlọ Nigerians will not because of that torí pé ẹ̀ wá pity party kan wá tún wá padà àti bàjà tó àwọn tó máa kórìíra ẹ̀ ti kórìíra ẹ̀ tó tí wàá ní padà wàá máa pariwo pé kìnnìkan yín ní kẹ́ ṣó wípé ẹ wà remorseful pẹ̀lú ibi tẹ́ ẹ lọ ẹ̀yin ní kẹ́ ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ yín for disappointing them ẹ̀yin ní kẹ́ ẹ move on káwọn èèyàn ṣàánú yín kó tó bá jẹ́ ìlú tó lajú ni tó bá jẹ́ ìlú tí ó nífọ̀n tó ní èkánná ìlú tó lajú ìlú tó fi wà ní bàbá Ìjẹ̀ṣà ẹ̀ ní lè ṣe nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè yẹn bí Cosby mi mọ̀ bóyá ẹ mọ̀ bí Cosby ó wà lẹ́wọ̀n dọ́là R. Kelly ó wà lẹ́wọ̀n dọ́là based on nǹkan tó gbẹ̀yìn náà lọ sẹ́wọ̀n ni so there is nothing ìka tó bá ṣe ọba máa gé ni ẹ má tún lọ fẹnu kọ ẹ má tún jẹ́ kí podcast àti interview tì yín sọ̀rọ̀ ṣé ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ wàhálà mi ẹ tún fẹ́ kàn gbé yín fún defamation or cyber stalking orí social media náà làwọn èèyàn ti máa pariwo free bàbá Ìjẹ̀ṣà kò sẹ́ni tó máa bá àbí ta ló bá yín débẹ̀ ńgbà yẹn ta ló bá yín ṣẹ̀wọ̀n ńgbà yẹn bàbá Ìjẹ̀ṣà ẹ jókòó yín jẹ́ ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ yín tẹ́ bá nílò ìrànlọ́wọ́ ẹ sọ̀rọ̀ hóhà wípé ẹ nílò ìrànlọ́wọ́ àwọn olólùfẹ́ yín á ṣàánú yín ẹ má tún kó bára yín àní ìwọ náà Bíọ́lá oní podcast sọnù mi tí ì ní sọ̀rọ̀ ó jẹ́ sọ̀rọ̀ ẹ Bíọ́lá ṣé o mọ̀ wípé ẹnu ti ń kùn ẹ tẹ́lẹ̀ rọra mi ì ní sọ jù bẹ́ẹ̀. ẹ ṣé kìí ṣe pé ẹ kàn fẹ́ kọ̀tàn mí lásán. irọ́ o. bàbá Ìjẹ̀ṣà. ọmọ Èkìtì. mi ò kì í ṣe pé mo kàn fẹ́ kọ́ lásán. ṣé ká wá kó láti ilẹ̀ ńgbà yẹn àbẹ́ ẹ̀ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. ẹ já kó láti ilẹ̀ àwọn aráalé fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ ní pàtó tó fi wá padà wá já sọ́pẹ́. ẹ ṣe rí mi ìfẹ́ n ti máa ń béèrè lọ́wọ́ òṣìkà èèyàn ni pé ṣó gbà pé Ọlọ́run wà tó bá ti lè dáhùn pé Ọlọ́run wà ọ̀rọ̀ tèmi ti dayọ̀. ìyẹn òṣìkà èèyàn. sàmọ̀ pé ó lè fi gbogbo ara sọ pé mo mọ gbá mo mọ kíní kan mi ní gbà má bá fa ẹgbẹ̀dẹ̀ kan lẹ́ẹ̀kan ẹni téèyàn bá sọ fún ẹ pé màá rán ẹ lẹ́wọ̀n ọ̀rọ̀ yẹn ló pa mí lẹ́kún nítorí mo wà ní police station ẹni yẹn wá sọ pé ìwọ ò ń ṣe báyìí sí mi ò ń ṣe báyìí sí mi ìwọ ò ń ṣe báyìí sí mi máa pẹ́ máa pògò ẹ̀ tí máa parọ́ ọmọ kọ́ lóun fìyà jẹ mí máa pa ẹ́ máa pògò ẹ̀ tó máa bẹ̀ mí títí tó bẹ̀ mí ní èjì ẹ̀sìn náà bóyá bí 40 something tó bá bẹ̀ mí tí mo gbọ́ wá fún ẹbí 27 pẹ̀lú máa kú sí. ọ̀rọ̀ yín ò yé mi o ẹ bá ń gbẹnu sí microphone yẹn dáadáa. ní police station a wà níwájú ọlọ́pàá àwọn ọlọ́pàá yẹn ń ṣe nǹkan kan. lórí ọ̀rọ̀ yìí. lórí ọ̀rọ̀ yìí
arábìnrin yẹn wá ṣe báyìí sí mi lọ́kàn wọn ni ìwọ ṣe báyìí sí mi wọ́n ṣe báyìí sí mi. ọ̀gá wọ́n sì yẹn tí máa fi kún tí mo sọ ìkọlọ́hún fìyà jẹ mí ìwọ ṣe báyìí sí mi máa pa ẹ́ máa pògò ẹ̀ mo ti sọ pé gbogbo ọkùnrin tó bá bọ́ sí mi lọ́wọ́ máa finish wọn tó bá bẹ̀ mí tí mo kàn gbọ́ tó bẹ̀ mí tí mo kàn ṣàánú ẹ̀ wọ́n fún ẹ 27 years mo bóyá ayé ìjẹ́ bóyá bí 48 pẹ̀lú máa kú sí dànù. ṣé ẹja ti tẹ́lẹ̀ ni. ẹja ajẹ́ kí ẹja ajẹ́ ẹ bá mi dókítà ẹ mọ nǹkan tí mo ṣe wá bí. mo mọ̀ pé sinimá yẹn máa di ṣíṣe tí máa rí yín ẹ rí i pé pàṣẹ jókòó oríṣiríṣi kọ kò sí interview tí mo lọ tá a bá ṣe káyé rí wọn ò ní mọ̀ pé 75% àwọn tó wà lẹ́wọ̀n ni wọn ò mọwọ́ mẹsẹ̀. ẹnìkan ń béèrè mi bí pé yes or no ní pé gbá yes or no làwọ. náà mo ṣe dáhùn pé I am not a pedophile I am not a rapist kádàrá ló fàbùkù kàn mí. ẹ sọ ní yorùbá bàbá bọ́mọ yorùbá àtàtà ní pedophile tẹ̀sán yẹn mọ̀ ti tóbi jù lóyìnbó. ẹ ṣe rapist ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí ń gbọ́ wa ní ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀. ẹ máa gbọ́ dókítà mon ẹ ti sùn ní. mi ì sùn. ẹ mọ̀ wípé n tó bá fìyà jẹ̀yàn gbà mí ò ní gbóyìnbó ẹ̀ rí ọmọ ìlú òkè ò mọ tó ń pè ní rapist mi ò mọ tó ń pè ní pedophile ìgbà tó ṣẹlẹ̀ yìí náà ni mo gbọ́ kéèyàn ni mo fi kọ́kọ́rọ́ mọ́tò káàkì mo fi disflower ọmọ ọdún 7 káàkì irin. wọ́n mà ní fídíò wà tẹ́ ẹ ti jẹ́wọ́ pé kò tọ́ lọ ẹ ṣe oní sọ pé ẹ jẹ́ kí n ṣe fíìmù yìí mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ ṣe rí ẹ̀rù ò bà mí nǹkan ló ṣe mí ẹ̀rí tí mọ́tò yẹn bá dákú sí títì tí ò ṣiṣẹ́ àwọn èèyàn á tún máa wá park wọ́n á ní kí ló ṣe yín wọ́n á ní radiator yìí mọ́tò ẹ̀ wọ́n á ní mọ́tò yìí ni nǹkan ń ṣe mọ́tò yìí ṣe mọ́tò ni nǹkan ń ṣe ẹni tó ní mọ́tò ni nǹkan ń ṣe ibi tí mọ́tò dákú sí yẹn tó bá pe Èlísàdé pé kó gbé tuntun wá. wọ́n á gbé mọ́ yín wá. tó bá jẹ́ pé engine láti dùgbẹ̀ pé táwa fix ẹ̀ 1 hour àwọn ò ní gbé wá ni. wọ́n á gbé wá. kankan ò ṣe mọ́tò ẹni tó ní mọ́tò ló rẹ̀ tó bá jẹ́ pápó ẹ̀wú tó wó wà lọ́wọ́ ẹ̀ wọn ò lè bá ń bẹ̀. I mean, what is this? Hello Mr. Yinka Ayefele please send me kìnnìkan wọ́n á dẹ̀ gbé mọ́tò yẹn wá tuntun brand ni wọ́n máa kówó yẹn síra wọn ni ọlọ́run máa fẹ́ ewu gbọ́yìn lọ́rọ̀ wa. ṣe rí. bàbá àjèṣà ní fẹ́rẹ́fẹ́ torí àwọn aráalé á fẹ́ bá yín sọ̀rọ̀ o ọ̀pọ̀lọpọ̀ á fẹ́ pè láti béèrè ọ̀rọ̀ kó má dàbí ìgbà pé mò ń ṣẹ́gi ìbò mò ń ṣẹ́wélé ǹjẹ́ lẹ lè sọ ní ṣókí fún mi bọ́rọ̀ yẹn gan ṣe bẹ̀rẹ̀ tẹ́ ẹ fi kọrin torí orin tẹ́ ẹ kọ ìrìn àjò yẹn lẹ fi kọrin bí ò tiẹ̀ ju bí ẹ ṣe kọ́ nínú orin ṣe lè ṣàlàyé ẹ̀ ní fẹ́rẹ́fẹ́ ẹ lóúnjẹ ni wọ́n fi tàn yín ṣálátẹnujẹ nìyẹn ni. àtẹnujẹ náà wà ń bẹ àtọwọ́ tí mo gbọ́ ṣe mọ̀ pé nǹkan kan ló bí nǹkan kan mi kì í fẹ́ dọ̀tí obìnrin ni mo ṣe gbà pé mo fẹ́ ṣe sinimá yẹn. ṣé sinimá náà pè fún yín ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. bó ṣe rí nìyẹn níwájú ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́ ó ní mo ṣe sọ bẹ́ẹ̀ níjọ́ tí mo fẹ́ wọ prison nígbà tí mo dé prison mo wá sọwọ́ báyìí àwọn correctional officer ní ṣé kò sí sórẹ̀ yín ni mo ní rárá mo ní mo gbé fáìlì mi fọlọ́run pé torí gbogbo adájọ́ ayé ti dá wọ́n ní mo jẹ̀bi gbogbo àwọn ìka ti dá sí wọ́n ní mo jẹ̀bi. ṣùgbọ́n wọ́n lẹ́yìn náà padà ṣe fídíò tẹ́ sọ pé tòótọ́ ni ẹ dáríjì mí. ẹ ṣe ìgbà tí ìyá tó yà ni mo wò pé kí n dàbí ọgbọ́n bóyá mo lè ìkan nínú àwọn tó ń nà ẹ ṣe dóde kí n ṣe fíìmù yìí ẹni tó ń nà mí ló fẹsẹ̀ ta mí báwọn ni aláì má bá godmother agi tó bá ti bọ́ tako kan bẹ́ẹ̀ tó bá sọ pé kíní kan sọ pé o ti gbọ́ kan sọ pé kó má bínú sóyè ẹ̀sìn ibi tèmi ti wọ́n sẹ́ nìyẹn èmi ò mọ̀ pé pákéjì ni ẹ̀gbọ́n mo ní torí wọ́n ní kẹ́ má bá godmother agi ò pé ṣe mọ̀ pé obìnrin ni tó bá ti jáde ńsìn kò kàn sọ pé ẹ má bínú tó bá sọ pé kíní kan wà ní ẹ má bínú má ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ò mọ̀ pé sẹ́tọ̀ pé ó ní kí n sọ pé ó ní tó bá kàn ti sọ̀rọ̀ pé má ti sọ pé kó má bínú pé wẹ́nì tó bá sọ pé kó má bínú pé so bó ṣe dé wọ́n ti la nǹkan mọ́ mi lórí wọ́n ti lù mí ní nǹkan lẹ́yìn ibi tí mo ń bọ̀ kò sí nǹkan tí mo lè fẹnu sọ bàbá ṣe rí àwọn ọ̀jọ̀gbọ́n bíi ti nínú àwọn ọ̀rọ̀ tẹ́ bá mi sọ àjókòó akọ̀tàn yẹn nítorí mo fẹ́ kó jẹ́ ìdìdí tí n bá fi kún tàbí tí mo bá yọ kúrò mo fẹ́ kó jẹ́ ìdìdí bí mi ò bá sí mọ́ lẹ́ni á jẹ́ ẹ̀kọ́ àti ohun àtúwòtúnwò
fáwọn nǹkan kan tó jẹ́ mo sọ nǹkan kan lẹ́yìn kan mo ní táwọn èèyàn bá wo sinimá yẹn ẹlòmíì tó ti sọ̀rọ̀ mi pé wọ́n sọ pé ṣe báyìí àyà ní Ọlọ́run dáríjì mi. ẹ sọ̀rọ̀ kọ́kọ́rọ́ lẹ́ẹ̀kan. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n wọ́n ní fídíò kan wà tí wọ́n fi CCTV rìkọ́ọ̀dù níbi wọ́n ti ń bá yín bọ́ bàtà. bàbá. ṣé dókítà náà ni ṣé ìyẹn wọ́n hun ni àbí ara rìhásà ni. ẹ rí i pé Yomi Fabiyi ń jà gidigidi torí pé ó mọ ohun tó ṣẹlẹ̀ Abẹ́òkúta ni mo ti ń ṣiṣẹ́ mi ìmọ̀lẹ̀ princess rẹ̀ it's over 8 years tá ti rí wa gbẹ̀yìn ó ní tó ṣe tá fi lé nínú ẹgbẹ́ tá fi lé nínú caucus mi ì ní sọ̀rọ̀ lọ́bẹ̀ mo ti ní mi ò ní sọ anything ẹ jẹ́ kí n gbó lè pẹ́ ó yá Ọlọ́run á ṣe mo fẹ́ ṣe sinimá yẹn sí sinimá ńlá tó kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ kò sẹ́nu bí mélòó ni mo ti fẹ́ rojọ́ ṣé bí mo ti lọ jìyà ṣé bí mo ti dé ìyá oníyà kádàrá ló fàbùkù kàn mí tó bá jẹ́ pé mo gbọ́ sí Yomi lẹ́nu níjọ́ náà pé ẹnìkan fẹ́ meet mi kí n jẹ́ ká lọ ó ṣeé ṣe kí n bọ́ ó ṣeé ṣe kí n tún kú náà lọ́nà tírú nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀ so gbogbo ń tẹ́ sọ yìí kò sí tí mo lè sọ ẹ lè gbọ́ àfi tí mo bá heart tó ṣẹlẹ̀ gangan nǹkan mẹ́ta ni mo gbọ́ tó yẹ kí n kó sí páńpẹ́ orúkọ gómìnà ìlú Èkó Babájídé Sanwó-Olú mo tún gbọ́ ọ̀rọ̀ owó lóye táwọn ọlọ́pàá béèrè pé kí ni mo fẹ́ fi kámẹ́rà mẹ́rin ṣe the full camera gbogbo kámẹ́rà mi ẹ̀ mọ̀ náà gbogbo ẹ̀ ló bá lọ wọ́n ya gbogbo fọ́tò ẹ̀ torí ọjọ́ ìní àìmọye tó ṣẹlẹ̀ tó ń gan ò mọ̀ táṣìírí tuntun rẹpẹtẹ èmi ò lè sọ nǹkan kan lórí rédíò káwọn olólùfẹ́ mi àtẹni tó ń ṣe mọ̀ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ ni ò kì í sọ̀rọ̀ ẹ wá o wọ́n kàn máa fi nǹkan bojú wọ́n lè máa ní ẹ máa sọ báyìí ẹ máa béèrè èmi ò kò ta mí lára ṣé bí mo lọ mo ti dé ẹ̀wọ̀n na your mate ibi tó ti máa gbàdúrà ò ti ní gbà prison ni mo mọ̀ ń tójú mi rí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yọ pẹ̀lú ẹ̀wọ̀n ni mo fi ń sọ̀rọ̀ bàbá ẹ má ṣe hà kò sẹ́ni tó máa tẹ̀wọ̀n dé ibẹ̀ yẹn lè ẹ ní ṣẹ̀wọ̀n Ayéfẹ́lẹ́ àmín gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ ń gbọ́ mi ẹ ní ṣẹ̀wọ̀n àmín ẹ mọ̀ pé tó o bá ṣe àwọn kírímínà ti ń sọ lẹ́wọ̀n pé à á ṣe nìyà àwa la lọ sọ operation yẹn o ò lè purọ́ lẹ́wọ̀n àwọn ibì kan wà lẹ́wọ̀n tá a lè sọ síta o ò lè purọ́ fúnra rẹ ló máa jẹ́wọ́ ṣùgbọ́n tó o bá ṣe hìhìn yẹn ló máa pa ẹ́ torí tó bá ń jìyà ìmọ̀dí ká ìmájì kéèyàn mí ìkànnà kó fi gé ara ẹ̀ lọ́wọ́ kó dẹ̀ bu ẹ̀jẹ̀ sẹ́nu báyìí kó dẹ̀ máa fi ṣépè pé gbogbo ẹni tó mọ̀ bóun ṣe débí báyìí ni kó ṣẹlẹ̀ báyìí ni kó ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ti dájọ́ ẹ̀ tó ti mú sẹ́wọ̀n tó ti wà ń bẹ̀ bí 15 years tó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́. tó ń jìyà ìmọ̀dí. tó ń jìyà ìmọ̀dí. so àwọn nǹkan wọ̀nyí ẹni tí ò lọ kò lè mọ bó ṣe rí nǹkan ṣe mí nǹkan ṣe mí ẹ má fi ṣàwàdà. ní ìfi ṣàwàdà. nǹkan ṣe mí ẹ wo tó pè yín jọ́ náà lọ́hùn-ún tí ó bá jẹ́ pé ẹ gbọ́rọ̀ sí Yomi lẹ́nu ó ṣeé ṣe kó má ṣẹlẹ̀ ṣé ẹni tí bí ló pè yín pé kẹ́ ẹ máa bọ̀ lóòótọ́ pé oúnjẹ ti rẹ́dì. bí mẹ́sẹ̀gì ló fi ránṣẹ́. text message. Are you in town? I have a job for you. Both friend náà ló ń fẹnu ara ẹ̀ sọ pé mo ti send message sí lórí Facebook mo ti send sí lórí Instagram àsìkò àwẹ̀ láwà àwọn ọmọ mi ò sí around kí ló ṣẹlẹ̀ ó ní gbogbo ẹ wò ó ṣe rí kò sí tí mo lè sọ tó lè dàbí pé lọ ká ní pé ìjọba lè kíjọba máa lo adájọ́ mọ́ kí wọ́n máa lo lọ́ọ̀yà mọ́. kí ló dé. mo ti máa jẹ́ president ìlú yìí lẹ́ni nǹkan tí máa kọ́kọ́ káńsù ni pé ẹ máa lo bíbélì ẹ máa lo nǹkan kan tábàkàn ti débẹ̀ kò ní ìdí pọ́n gbóògùn wá ẹ kàn gbàbọ́n lọ́wọ́ ọlọ́pàá tó dúró tó ń ṣọ́ adájọ́ ó yá ẹ̀rọ mi sí tó bá jẹ́ pé lóòótọ́ ni mo ṣe báyìí kó mú mi ìbọn ẹnì kejì náà tó bá jẹ́ pé báyìí tó bá jẹ́ pé ìmọ̀ láàrin iwájú mo mú yín ká mo ṣe báyìí kí ìbọn yìí kó pa mí níjọ́ kẹta ìwọ náà kò sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ mo parọ́ mọ́ ẹ fi ilẹ̀ kò ní séèyàn lẹ́wọ̀n Ṣàngó kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ Ògún ò ní wojú anybody mo ti witness ẹ̀ rí ẹ mọ tó ń ṣe mí ẹ kàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ yìí ni kádàrá má fàbùkù kàn mí o bẹ́ẹ̀ yóò bá léèyàn láyé
ẹ wá ní mélòó lẹ fẹ́ kí n sọ tí mo bá sọ kan ẹ fẹ́ gbọ́ kejì tí n bá sọ kẹta ẹ máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ pọ̀ n tó ń gan ò mọ́ pọ̀ èmi dákẹ́ torí pé ojú obìnrin torí mi ò kí hàn tó obìnrin láyé mi lọ ṣàwàdà lọ dẹ́rìn pòṣónú lọ máwọn èèyàn kúrò ní ipò ìrònú la rán mi mo ti wáyé rí bàbá ẹ fi tàwàdà lẹ̀ mo ti wáyé rí èmi ni mo mọ̀ iṣẹ́ tí wọ́n rán mi ni mò ń jẹ́ yìí sẹ́ni tá a wá rán níṣẹ́ pé kó lọ pa àwọn èèyàn lẹ́rìn á wá pẹ̀lú àwọn tí ó máa fi ẹnu bọ orúkọ àwọn èèyàn jẹ́ n kò lè pọ́síbù káwọn olólùfẹ́ mi mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ẹ jọ̀ọ́ ni ìmọ̀tẹ́ bá ń gbọ́ mi níbi gbogbo all over the world àgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn ẹkún ló ń sùn sẹ́ni téèyàn bá ṣe tó jẹ́ pé ó ṣe á máa rò lọ́kàn rẹ̀ ẹ bí àyẹ̀ ló lọ jẹ ò ṣe nà bọ̀n tí ò bá ṣe yẹn ló le jù á wá wọjọ́ tó ti waste pé ó kù díẹ̀ káwọn kan mú ó kù díẹ̀ kí ròsùn dosùn ó kù díẹ̀ kẹ́yìn pọ́n dórí mo gba endorsement 7 from January to April mo wá láti ìlú òyìnbó kí wọ́n parí advert fún Lagos State COVID-19 pé kí n dẹ̀ padà èmi mi ti ẹ̀ rojú ẹnì kankan mi ì rojú obìnrin mi ì rojú anything pé kí n ṣe tọ́ kí n dẹ̀ padà náà ni COVID-19 náà ni mo wá sí on the 19 náà ni mo kó sọ́wọ́. on the 19 lẹ lọ jẹun. ní the 19 náà ni mo lọ. ọmọ tán lẹ fi kọ́kọ́rọ́ já ń kọ́. ẹ má jẹ́ ń dáhùn bàbá ẹ má jẹ́ ń dáhùn ṣe rí. fídíò tí ó jẹ́ ti CCTV tí wọ́n ń bá yín bọ́ bàtà ń bẹ̀. gbogbo yẹn pátápátá pákéjì ni ṣe báyìí ṣe bóun ló ṣe director ó dáa kí ló dé tí wọ́n fi doctor fídíò ṣé mi ni mo sọ ní àbádájọ́ ilé yìí ò ń ṣe pé bóyá à ń sọ̀rọ̀ ìṣèpádájọ́ wà láyé Justice Taiwo ó tún dárúkọ wọn lórí ètò adájọ́ ò kì í ṣe Father Christmas tó bá gbé síwájú ẹ̀ ló máa dá ṣùgbọ́n ẹni tó rán mi lẹ́wọ̀n mọ́ra ẹ̀ arímájèlé wà náà ẹ̀ ní kọ́ ikọ́ ti san Yínká ò ti sùn mi sùn májèlé ò sàn mo kì í bí èèyàn bá ní torí pé ọkọ̀ ló pa òun ọkọ̀ gbá òun ò ní ọkọ̀ mọ́ ọkọ̀ náà ni wọ́n fi gbé lọ sí hospital mi ò kóyan yín kéré ẹ̀yin obìnrin ṣùgbọ́n àwọn kan ń bẹ tá a gbọ́dọ̀ bá dòwò pọ̀ àwọn èèyàn kan dájú ó dá ẹ jẹ́ kí n ṣọ́ọ̀kì tí ọ̀gá ọlọ́pàá kan bá sọ pé bàbá Ìjẹ̀ṣà you have to forgive me o I have offended your spirit tomorrow is Wednesday I'm not coming to work I'm going to church I don't know how I'm not her fan so she just came ẹ̀ẹ́dẹ́gàfilẹ̀ bàbá mi torí ẹni mi ṣe interview torí pé ilẹ̀ pè mí ó bá mi lára mu mo ti lọ jìyà yẹn kì í ṣe pé mo fẹ́ wá wí. now ibi tí mò ń bọ̀ tí mo fẹ́ ká parí ẹ̀ sí káwọn tó wà nílé tó máa bí yín léèrè ọ̀rọ̀ ni pé ó ti wá já sọpẹ́ báyìí ẹ ti lọ ẹ ti bọ̀ ẹ bọ́mọ jẹ́ bó o lẹ ṣe bọ̀ ṣe ẹ sáàfù jail time yín pé ni àbí ẹ kàn rí àánú gbà. irọ́ ọjọ́ wọn tó ṣẹlẹ̀ rè torí life imprisonment ló fẹ́ fún mi ó já sọpẹ́. ṣùgbọ́n nígbà tí wọ́n wá lọ sápìl ni wọ́n tún wá da gbogbo nǹkan yẹn nù pé mi ò rape wọ́n yọ rape kúrò wọ́n yọ defilement kúrò wọ́n yọ gbogbo ẹ̀ wọ́n ní ṣùgbọ́n torí pé mo fọwọ́ kan ọmọ yẹn pé harassment ni òun ni wọ́n á fún mi ní ọdún 5. ẹ dẹ̀ sáfù ọdún 5 pé mo sáfù ẹ pé ọdún yín pé pérépéré lẹ fi kúrò ńbẹ̀. kódà mo pé ìgbà tó pé ni wọ́n tì mí ta kò lè lè ojú mi rí. 08032321059 08077771059. ìbéèrè wo lẹ fẹ́ bi bàbá Ìjẹ̀ṣà olólùfẹ́ yín ni ṣùgbọ́n ká tó lọ bẹ̀ yẹn náà ẹ jẹ́ kí n kọ́kọ́ fàsìkò yìí pàrọwà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà àtẹ̀yin olólùfẹ́ òṣèré orí ìtàgé ó ti lọ ó ti bọ̀ ó ti kọ́ ẹ̀kọ́ ó sì ti kọ́gbọ́n bó o ní ó ṣe dìde padà má sunkún má bọkùnrin jẹ́ bó o ní ó ṣe padà ó fẹ́ ṣe sinimá ẹ̀ ó dọwọ́ yín ó dọwọ́ Ọlọ́run o àtìlẹ́yìn yín ńlá ń fẹ́ láti tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ yìí bàbá Ìjẹ̀ṣà má bọkùnrin jẹ́.
ẹ kú dédé àsìkò yìí o. pé tó yẹ sà. orúkọ yín bọ́lá ti ń pè. mo bá wọn dúpẹ́ gan ni o. mo bá wọn dúpẹ́ o. kódà mo gbé tòun tèmi gan mo lè sun ẹkún. mo bá wọn dúpẹ́ o mo bá wọn dúpẹ́ o mo ò tẹ̀lé rí rẹ́wọ̀n lágbára ọlọ́run. mo bá wọn dúpẹ́ pọ̀. ẹni tó burú jù láyé ni kí èèyàn ó dúró aparọ́ mọ́ ni tako ni lójú ẹni kó tún máa béèrè pé bàbá Ìjẹ̀ṣà ṣé bàbá máa wá máa parọ́ mọ́ ẹni ẹni tó ń parọ́ mọ́ èèyàn tó tún wá ń sọ pé ṣé bàbá wá máa parọ́ mọ́ ẹ Yínká Ayéfẹ́lẹ́ mi lè parọ́ mọ́ ẹ náà àwọn òde ń sọ pé ṣé bàbá wá máa parọ́ mọ́ ẹ nígbà tó sì mọ̀ pé ọ̀rọ̀ tó ń sọ. hello. ẹ ká lẹ́sà. ẹ kú dédé àsìkò yìí. yes sir. mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbà àkọ́kọ́ ní ìtì máa wọlé torí mo sọ fún gbà tí mo ń gbọ́ prógráàmù bàbá yìí. orúkọ mi ni Evangelist Adédìran láti Sẹ̀lẹ́rìnbó. sà ṣèbí nítorí ògo ni o nítorí ògo ni òun tójú ológo bá rí o nítorí ògo ni. sà ẹ má jẹ́ parọ́ fún yín sà ìwọ́n tó tún tèmi náà ti rí nílé ayé mi tí n bá ní ìtẹnubọ̀ tí n bá ní ìwà sáfẹ́ Ayéfẹ́lẹ́. ẹ má sunkún mọ́. ṣé rí nǹkan tó ju bàbá yẹn rí mo gbàgbọ́ wípé nítorí ògo tí bàbá yẹn ní ni. ṣé kàtí mo sọ fún yín yé sà ẹ jọ̀ọ́ ẹ àpíìsì àwọn èèyàn ẹ fi àkáǹtì nọ́mbà síta ohun tí irúwa náà bá nípa kò bá jẹ́ tọ́rọ́ kò bá jẹ́ kọ́bọ̀ a fẹ́ kí fíìmù yẹn jáde. ó máa jáde lágbára Ọlọ́run. Ọlọ́run á Ayéfẹ́lẹ́ lọ́wọ́ Ọlọ́run á ran bàbá yẹn lọ́wọ́ ẹ̀mí rẹ̀ ó kù lágbára lọ́wọ́. àwọn aláàánú á dìde lágbára Ọlọ́run. nítorí ògo ni ògo tí wọ́n rí pẹ̀lú bàbá yẹn ló fẹ́ kókò yẹn wọlé lójijì ìrọ̀lẹ́ ni wọ́n ń pa ẹnikẹ́ni tó bá fi bí san ire ibi òní kúrò nílé according to Bible says. ẹ ṣeun sá. hello. hello ẹ kálẹ́ o. ẹ kú dédé àsìkò yìí o orúkọ yín bọ̀lẹ́ ti ń pè. ẹni square ló ń sọ̀rọ̀ láti ìlú tuntun. ìlú tuntun lẹ ti ń pè yìí. bẹ́ẹ̀ ni sà. ok ìbéèrè yín. ní olóòtà after àtúnlẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá Ìjẹ̀ṣà wọ́n po ewu àkóyọ Ọlọ́run ṣeun mo bá wọn dúpẹ́ ogun tó ti ṣe òní gbé rí mọ́ o. mo gbàdúrà lórúkọ Jésù Ọlọ́run á gbé wọn dìde ní agbára Ọlọ́run. àtìlẹ́yìn mo bá wọn dúpẹ́ o wọ́n po oríire o. àtìlẹ́yìn ẹ̀yin olólùfẹ́ bàbá Ìjẹ̀ṣà ló kù báyìí o. hello. yes sir. yes sir. ẹ kú dédé àsìkò yìí orúkọ yín sà ẹ yí rédíò yín lẹ̀. Ọláṣílẹ̀ ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú Òde. yes sir. àwọn èèyàn mò ń wo kọ́mẹ́ǹtì àwọn èèyàn ẹni ìjà òde bá ní pé rẹ̀ lọ́kùnrin ìjọ tí wọ́n bá parọ́ mọ́ èèyàn èèyàn máa mọ nǹkan tó jẹ́ òun rí ìjọ tí wọ́n bá ń sọ nǹkan téèyàn ò ṣe èèyàn máa mọ̀ ṣùgbọ́n ẹja bá bàbá Ìjẹ̀ṣà dúpẹ́ títí wọn kò ní gbé lórúkọ Jésù ìjọ tí àwa rí orú ẹ̀ ìjọ yẹn la mọ̀ pé ayé wà nǹkan téèyàn ò ṣe tí wọ́n dẹ̀ ń sọ pé ó ṣe tó dẹ̀ ta kò mí ní station níwájú DPO ọ̀rọ̀ tí mi fọwọ́ mọ̀ sẹ̀ tó táyé bá fẹ́ mú yàn àní kò sínú pàkúté ayé lórúkọ Jésù ní bàbá Ìjẹ̀ṣà fún wọn kàn kó tẹ̀síwájú ayé wọn wọn á ránú gbà ọ. àmín ní sùúrù ọkùnrin ni ọmọ bọkùnrin jẹ́. hello. hello. ẹ kálẹ́. yes sir. adélọ́dà ti rìn láti lè. mo bá bàbá yẹn kẹ́dùn pọ̀ kò sí èèyàn tí a ń gbọ́ tó bá jẹ́ àgbàmọ́ tó lè jẹ́ ẹ̀ tó lè lò sí ẹ̀jẹ̀ ní fọlá rẹ̀ wá kà ní. ìgbà má sọ kó má bàbá Ìjẹ̀ṣà Ọlọ́run ti gbèjà yín jà ṣe ọ̀nà kan ó ní lẹ́sẹ̀ tí gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ ìbáwọn tó ṣe lé náà kájú sáyé ọ̀dẹ̀ kí kálukú náà máa rántí gbogbo nǹkan tó bá ṣe pé òun bímọ àtàkùn kò lè kọ́ ọmọ ẹ̀wọ̀n náà dùn. bàbá Ìjẹ̀ṣà ọ̀nà ẹ̀tún láàfin wọn kú yín ká ẹ̀kúṣẹ́ ṣe rí gbogbo question dẹ́bi wọ́n lè wọn lè dáhùn bísí ni wípé wọ́n ti ní project fún kínní yẹn ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe jáde kí gbogbo wá support wọn láti bá wọn wò ó kára láti lè help wọn ní láti get him back on track ọ̀rẹ́ àwọn ọlọ́run àárẹ̀ yìí náà lọ́wọ́ ká ẹ̀kúṣẹ́.
bàbá Ìjẹ̀ṣà ṣé téèyàn bá fẹ́ ṣé sponsor tó máa gbé tán lẹ̀ ń wá àbí láti fọwọ́sowọ́pọ̀ kẹ́ gbé fíìmù yìí jáde. ẹ wo bó jẹ́ pé èmi ò wá pé bóyá dandan kan wá kó jẹ́ pé àwọn investor tó yẹ pé a lè torí mo fẹ́ ṣe dáadáa kì í ṣe pé mo fẹ́ ṣe fún generation yìí nìkan nǹkan bẹ nínú mi nínú tó ṣẹlẹ̀ yìí tẹ́ni tó bá mi ṣe fagan ò mọ̀ ok ẹ gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ ó dáa ẹ jẹ́ kí n sọ kankan ó kò jẹ́ pé mo dákẹ́ bó bá ṣe ń bú mi tó ń sọ̀rọ̀ mi ì sọ̀rọ̀ mo mọ̀ dí tí mi fi sọ̀rọ̀ nítorí pé n ta bá ti mọ̀ ta bá ti gbọ́ n ta bá ti mọ̀ wọ́n ní Dàmọ́lá Adékọ́lá ó kọ statement pé lóòótọ́ lòun bọ́mọ yẹn sọ ara àwọn tó ń bọ́mọ yẹn sùn yẹn tó jẹ́ boyfriend ó ní ṣùgbọ́n òun ò befriend di minor ó nítorí minor kì í lákàntì ó ní kò dẹ̀ kí ní Instagram ẹ̀yin tẹ́ gbọ́rọ̀ yẹn ṣe bẹ́ẹ̀ sí ń bẹ̀ inú sẹ́ẹ̀lì ló ti sọ tó jókòó mọ̀ mí ó ń sọ fáwọn èèyàn kò mẹ́yìn mi àwọn ọlọ́pàá Nàìjíríà tíjọba bá lè láòdù wọn díẹ̀ a máa gbádùn ọlọ́pàá Nàìjíríà ọlọ́pàá Nàìjíríà wọ́n máa ìjọba train wọn o kankan ló ń ṣẹlẹ̀ o tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ tó máa fẹ́ ṣiṣẹ́ ìjọba pé ibi tó fi mí sí nínú pàǹtí àárín àwọn ọlọ́pàá tá a rò pé kírímínà ni wọ́n ẹ wo ọlọ́pàá Nàìjíríà. wọ́n gba information. ṣé mo àlè mọ kankan wọ́n kàn sọ pé àwọn àfi síbi ẹ bọ́ síbi àwọn ọ̀dà asílẹ̀ kò fún mi wọn kálukú so everybody wá ń jábọ́ lọ bọ́bọ́ yẹn wá sọ pé tẹ́bà wá mú mi kúrò ń bí máa já nǹkan tàbí lè fi jó èmi ò bí friend minor o because ó lákàntì mo dẹ̀ ń send owó sí o Dàmọ́lá ló sọ bẹ́ẹ̀ Adémọ́lá ẹ sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀ nínú prison tó ọmọ yẹn ò lẹ́bi torí kò bí friend di minor báwo lọ́wọ́ ṣe di minor gbogbo tẹ́ fẹ́ gbọ́ ẹ jọ̀ọ́ ká ní mo ní tí mo lè ta ni mi ní bèrè wọlé kankan máa kọ́ sáré ṣiṣẹ́ yẹn tá a bá wá ṣe tán gbogbo àwọn òsìkà ẹ̀rí gbogbo wọn sá lọ ni àwọn tó wá bẹ̀bẹ̀ ń prison nǹkan ṣe mo tún purọ́ Kirikiri correctional center ẹni tó ẹ̀dì ẹ̀ ń sìn Chief Ayétìlọ́tán mo parọ́ mọ́ yín ẹ̀yin lẹ́wà ń bẹ̀ nígbà táwọn ọmọ yẹn wá tán ní wọ́n kàn ní ká máa kọ nǹkan lórí nẹ́ẹ̀tì fún yín ní àmọ́ yín rí ẹ̀rẹ́ẹ̀pù wa o wọ́n promise 150,000 wọ́n dẹ̀ láwọn máa fi wá sínú movie tí mo bá tún parọ́ kẹ́lẹ́dẹ̀ tún fi yà jẹ mí bàbá Ayétìlọ́tán tí mo bá parọ́ mọ́ yín ẹ tẹ́ẹ̀sì mẹ́sẹ̀gì sáyé fẹ́lẹ́ pé Ìjẹ̀ṣà máa parọ́ èèyàn sáà ní lọ sí prison kò má ní gbogbo rẹ́kọ̀dù ẹ tó bá wà gbogbo mẹ́sẹ̀gì gbogbo ẹ kò sí security tó wà ní prison kò sí Lasan Rock so èmi ò fẹ́ tí máa ń sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ mo bẹ̀ bá mi bẹ̀ gbogbo àwọn olólùfẹ́ mi kì í ṣe pé mo fi ṣègbéraga ṣùgbọ́n bó tiẹ̀ jẹ́ pé yẹn náà ni máa ṣe tí mi ò bá ṣe kò lè èmi ní nǹkan ṣe